Jẹ́ kí oore ọ̀fẹ́ ti Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Bàbá, ti dàpọ̀ ẹ̀mí mímọ́ kó bà lé yín, kó bà lé wa. Olúwa kó pa á láyà àti ọkàn mọ́, kó ṣe ojú ẹ̀ kó mọ́lẹ̀ sí wa yín lára. Gbogbo ìdáwọ́lé orí kọ̀ọ̀kan nínú ọ̀sẹ̀ kó yọrí sí rere. Lórúkọ Jésù, Ọlọ́run alágbára olóore ọ̀fẹ́ ọba tó pọ̀ ní àánú, jẹ́ kí àwọn ọmọ rẹ kán máa fayọ̀ jáde. Lórúkọ Jésù, jẹ́ kán máa fayọ̀ wọlé. Láti orílẹ̀-èdè Nàìjíríà títí dé gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbi táwọn ọmọ rẹ wà, bó ti fi oore ọ̀fẹ́ àti àánú rẹ gbé wọn jáde láti lọ ṣe rere, ká má gbúrò ìbànújẹ́ lórí ẹnikẹ́ni. Gbogbo ilẹ̀kílẹ̀ tí wọ́n bá wà, Olúwa níbẹ̀ bá mi fààyè gbà wọ́n. Àwọn ọmọ rẹ tó wà níbi tí bàbá àti ìyá ò sí, Olúwa bá mi wọ̀ wọ́n láṣọ ojú rere. Kán ráàánú gbà lọ́wọ́ òyìnbó, kán ráàánú gbà lọ́wọ́ aláwọ̀ funfun, kán ráàánú gbà lọ́wọ́ aláwọ̀ dúdú. Gbogbo àwọn ọmọ rẹ tẹ ní májẹ̀mú lórí wọn láti rìnrìn àjò ayọ̀ lọ síbi gíga, jẹ́ kí ọ̀nà ayọ̀ là fún wọn. Gbogbo ẹni tó bá dúró bí alágbára láti dí wọn lọ́wọ́, Olúwa ṣerú alágbára mọ́ àmọ́ṣẹ́. Oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ kó gbé wọn débi gíga, kó gbé jọ ìgòkè. Gbogbo ẹ̀ka ìjọ tó wà lábẹ́ oore ọ̀fẹ́ ìjọ yìí, Arise and Shine Parish 1, Parish 2, lórúkọ Jésù, Olúwa mí sí àwọn ìjọ rẹ. Lẹ́ẹ̀kan sí mo bẹ̀ ọ́, ohun tí pa àdúrà ò ní ká kó má yànú ìjọ ìwà. Ilé ààbò ló fìjọ rẹ ṣe fún wa, ilé ìṣẹ́gun ni, ilé agbára, ilé ọrọ̀, ilé ìbùkún nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ. Ọba tó máa ti ọjọ́, Ọlọ́run tó máa ti là oòrùn, kò sí ẹ̀dá tó lè díṣẹ́ rẹ lọ́wọ́. Nínú ògo rẹ, nínú ayé wa, ṣera rẹ lógo. Aṣọ ogun táyé lè fi bá aṣọ ogun wa mọ́lẹ̀, Olúwa fi iná bọ́ lára wa. Ògo rẹ kó farahàn, kárí àánú gbà. Olùrànlọ́wọ́ àyànmọ́ wa kó dìde, kójú má tì wá. Níwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa yé ayọ̀ àjọ̀dún àwọn ọmọ rẹ tó fún wa, má jẹ́ àwọ̀ ẹnikẹ́ni tì. Ọjọ́ ayọ̀ jẹ́ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa, dá wa sí fún ògo rẹ. Púpọ̀ ọdún láyé, ògo ní f'Olúwa lókè. Kristi Olúwa.